الحمد لله بنعمته تتم الصالحات. الحمد لله الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا. أدوبة فún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí àtọ̀rẹ̀kẹ́ àti ìkẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kí Ọlọ́run bá Ànábì náà àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àti àárín ní erípa òjíṣẹ́ Ọlọ́run bá náà títí dijọ́ kan yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha bi qalbin salim. Ọjọ́ tó ṣe wípé kò sí tí a bá ní tí ó wúlò àyàfi ẹni tí Ọlọ́run bá fún ní ọkàn àlàáfíà. Níbi tí a bá ọ̀rọ̀ wa dé nípa why I converted from Islam to Christianity. This is the phase 2. Fún àǹfààní àwa tí a ti rí phase 2, phase 1 ẹ jẹ́ ká lọ wò. A mú ẹ̀rí méjì wá tí ẹni náà tí ó ṣàlàyé pé ìdí tó ń fi Islam sílẹ̀. Ẹ̀rí alákọ̀ọ́kọ́ ó ní I converted from Islam to Christianity simply because Islam gives no guarantee of salvation. A ti ṣàlàyé yẹn sínú phase 1. Bákan náà ó tún ní I converted from Islam to Christianity because Islam recognizes that Jesus is the word of God. So God the Messiah, therefore the Saviour. Ó lè quote Quran chapter 3 verse 45. So ibi tí a ti mú lẹ́ni pẹ̀lú ògùn Ọlọ́run ó náà ní ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹta tí ó quote. Ó ní I converted from Islam to Christianity because Allah recognizes in the Quran that those who follow Jesus Christ, that is the Christians, will be above those who do not follow him, that is Muslims and others, until the day of reckoning or until the day of resurrection. So ó sì mú ẹ̀rí wá, ó quote Quran chapter 3 verse 55. Ẹ jẹ́ tún kalẹ̀ kan sí. Ó ní I converted from Islam to Christianity, ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹta, because Allah recognizes in the Quran that those who follow Jesus Christ, that is the Christians, will be above those who do not follow him, that is the Muslims and others, until the day of resurrection or the day of reckoning. So also quote Al-Quran, Quran chapter 3 verse 55. أعوذ بالله من الشيطان الرجيم. إذ قال الله يا عيسى إني متوفيك ورافعك إلي ومطهرك من الذين كفروا وجاعل الذين تبعوك فوق الذين كفروا إلى يوم القيامة ثم إلي مرجعكم فأحكم بينكم فيما كنتم فيه تختلفون. Allah says, and when Allah said, O Isa, I am going to terminate the period of your stay on earth and cause you to ascend unto me and purify you of those who disbelieve, and make those who follow you above those who disbelieve to the day of resurrection. Then to me shall be your return. So I will decide between you concerning that in which you differed. Now, wọ́n kàn rárá yọ ọ̀rọ̀ yẹn mẹ́ni ẹja òbí tí ọ̀rọ̀ yẹn gangan ti bẹ̀rẹ̀ kí n tó wá fèsì biblically. Ẹja padà lọ sókè níbi tí ọ̀rọ̀ yẹn gangan ti bẹ̀rẹ̀. Quran chapter 3, that's Quran chapter 3, kágbé láti verse 52. Ọlọ́run kọ́ máa ṣàbáwá ṣe dáadáa fún ustaz wa Sheikh Muhammadu Jamiu Alaba Adepoju. Báwọn náà ti ṣàlàyé níjọ́ kan tẹ́nìkan bí wọ́n léèrè náà ni tó mú àyà yìí tó mú jáde. Quran chapter 3 verse 52. Ọlọ́run ní falamma ahassa Isa minhumul kufra qala man ansari ila Allah qala al-hawariyuna nahnu ansarullahi amanna billahi washhadu bi anna muslimun. Allah says, but when Isa received unbelief on their part, he said, who will be helpers in Allah's way? The disciples said, we are helpers in the way of Allah. We believe in Allah and bear witness that we are submitting one. Mọ́ tó ṣẹlẹ̀ ni pé Ànábì wa Isa alayhi salatu wassalam ó rí pé ṣẹ́mọ̀
Yorùbá sọ pé tí ìṣòro bá pẹ́ ìmọ̀ ṣọkàn ní ìrẹ̀wẹ̀sì, ìrètí pípẹ́ ó máa ń ṣe ọkàn ní ìrẹ̀wẹ̀sì. Ànábì wa Ìsá alayhi salatu wasalam ó discover pé àwọn kan nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ ìgbàgbọ́ wọn ń mì. Àwọn làwọn ọmọlẹ́yìn ẹ̀, they are the 12 tribes of the 12 disciples of East. Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ méjìlá tí wọ́n tẹ̀lé àwọn náà ni wọ́n ń sọ yìí. Torí pé àwọn Christians àwọn làwọn tó tako Jésù. Àwọn ló tako Jésù. The Christians are those who are against Christ. Màdé mẹ́rin wá ìdí tó fi jẹ́ pé àwọn ni wọ́n tako Jésù. So àwọn àwárí yìí nìyí àwọn làwọn tó tẹ̀lé Jesus Christ tó sì jẹ́ pé àwọn ni the 12 disciples. So ìgbà tí Jésù wá notice pé àwọn kan ọkàn wọn ò fẹ́ balẹ̀, Jésù wá ń sọ fún wọn pé nígbà tó rí pé àìgbàgbọ́ fẹ́ wà lọ́kàn wọn, ó wá bi wọ́n lè pé ta lẹni tí ó ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, ta lẹni tí ó ràn Ọlọ́run lọ́wọ́. Àwọn ọmọlẹ́yìn náà wá dàgbà dájúdájú àáránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, àwa sì gbàgbọ́, a sì jẹ́rìí wípé Ọlọ́run bá nìkan ni so Ọlọ́run wá fèsì. Àwọn yẹn náà lọ́lọ́run ń dá lóhùn, kì í ṣe àwọn Christian o, torí àwọn Christian àwọn ò tẹ̀lé Jésù rárá. Àwọn Christian ò tẹ̀lé Jésù because the constitution of the Christians is inversely proportional to that of Jesus Christ. Èyí táwọn Christian ò ní í ṣe ó yàtọ̀ sí tí Jésù mú wá. In fact 150% difference ló wà ńbẹ̀, kì í ti ẹ ṣe 150% difference nínú tí Jésù mú wá àti táwọn Christian òde òní ń ṣe. So Ọlọ́run wá dá wọn lóhùn ní verse 55 pé èdè kọ́ Allahu ya Ìsá. Ọlọ́run wá ń dá Ìsá lóhùn gbọ́dọ̀ ìrẹ́ Ìsá o sórí. And when Allah said, Ọlọ́run wá reply ọ̀rọ̀ tí Ìsá sọ, Ànábì wa Ìsá Jesus Christ wípé I am going to terminate the period of your stay on earth. Ìgbà kan bẹ́ẹ̀ ọjọ́ pé ó kúrò láyé, Ọlọ́run èmi Ọlọ́run máa gbé ẹ kúrò láyé and cause you to ascend to me. Ọlọ́run ní máa dẹ̀ gbé ẹ wá sọ́dọ̀ ara mi and purify you of those who disbelieve. Èmi ó wà máa jẹ́ kó mọ́ kúrò lọ́dọ̀ àwọn tí ó gbàgbọ́ and make those who follow you above those who disbelieve. Èyí sì wá àwọn tó gbà ẹ́ gbọ́ nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀yẹn màá wá gbé wọn ga ju àwọn tí ó gbàgbọ́ lọ, káyé lè rí wọn pé ẹ̀yin ilẹ̀ alábòsí o, ẹ̀yin ilẹ̀ gbàgbọ́ tó di jẹ́ ọ̀fẹ́ títí díjọ́ pé di àlìkíyàmọ̀. Ọlọ́run tó bá wá díjọ́ pé di àlìkíyàmọ̀ o màá wá ṣàlàyé fún yín o lórí ntí màá wá dájọ́ lórí ntí tẹlifóònù orí ntí ẹ̀ ń ṣe iyèméjì tẹ́ ń ṣe lé lórí. Who are the Christians? The Christians, they claim to be the followers of Christ indirectly. Torí pé ní Acts of Apostles chapter 11 verse 25 and 26 nígbà tí Jésù wà, Jésù ever for once referred to his followers as Christians. It was after his death tá a gbé lọ sókè ní Acts of Apostles chapter 11 verse 25 and 26. Bíbélì ní Antioch níbẹ̀ ni a ti kọ́kọ́ pe àwọn ọmọlẹ́yìn ní Christian for the very first time. Ibẹ̀ láti pè wọ́n ní Christian. So ó ṣe wá jẹ́ pé àwọn Christian lọ́lọ́run bá sọ̀rọ̀ ń bí nígbà tí Jésù fúnra rẹ̀ gan ò recognize àwọn tí ń jẹ́ Christian. Ẹ wá wò ní in the book of Matthew eléyìí ní ìfi wá finish gbogbo wọn tí ìfi wá sí wọn sí permanent state of shut up. Nínú Matthew chapter 7 verse 26. A lè gbé láti verse 25. Ẹ jẹ́ n gbé láti verse 25. Yorùbá ni ìbá dá kí n kà á kó lè yé. Matthew chapter 25. Matthew chapter 7 verse 25. Matthew chapter 7 verse 25. Ẹ máa gbọ́ tí Jésù sọ o. Ká wá máa wò ká fi wọn táwọn ọmọlẹ́yìn Kristi tòde òní ká fi wọ́n bóyá bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ já gbé láti verse 24 for clarity. Ní verse 24 Matthew chapter 7 verse 24. Nítorí náà ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ tèmi wọ̀nyí tí ó bá sì ń ṣe wọ́n, èmi ò fi wé ọlọ́gbọ́n ènìyàn kan tí ó kọ́ ilé rẹ̀ sí orí àpáta. Òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì fẹ́, wọ́n sì bìlù ilé náà kò sì wó nítorí tí a fi ìpìlẹ̀ rẹ̀ sórí
sọlẹ̀ sórí àpáta. Ìyẹn ni pé gbogbo ẹni tó bá ti tẹ̀ lọ́rọ̀ Jésù. Ǹjẹ́ àwọn Christian ṣé wọ́n ń tẹ̀ lọ́rọ̀ Jésù? Ǹjẹ́ wọ́n ń tẹ̀ lọ́rọ̀ Jésù? Ẹbí wọ́n léèrè. Wọ́n ń lọ church níjọ́ Sunday. Ibo ni Jésù ti lọ church níjọ́ Sunday? Wọ́n gbà àwẹ̀ 6 to 6. Ibo ni àwẹ̀ 6 to 6 wà ní Bíbélì? Wọ́n ń pàtẹ́wọ́, wọ́n ń lùlù, wọ́n ń kọrin. Ibo ni Jésù ti pàtẹ́wọ́? Ibo ni Jésù ti lùlù? Ibo ni Jésù ti kọrin? Ibo ni Jésù ti jó? Ibo ni Jésù ti sọ fún wọn pé àwọn nǹkan wọ̀nyí òun ni ìjọsìn? Tí a bá ti ń pàtẹ́wọ́, tó ń lùlù, tó ń jó, tó ń kọrin, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́ Ọlọ́run mi, ògo ni fún Jésù, ṣóun ló ra mi pa. Ibo ló wà tí Jésù sọ pé ká máa ṣe bẹ́ẹ̀? Ẹ rí i pé wọ́n rí mú wá, wọ́n sì ní rí mú wá. Wọ́n ń gba àwẹ̀ funfun. Ibo la àwẹ̀ funfun wà nínú Bíbélì? Ibo ni Jésù ti ní ká gba àwẹ̀ funfun? Àti gbogbo àwọn nǹkan wọ̀nyí. Táwọn bá fi lè rí mú wá fún wa, á jẹ́ pé ìfẹ́ ẹnu tiwọn ni wọ́n ń ṣe, kò ń ṣe ìfẹ́ ẹnu Jésù. Tó yẹ pé tìfẹ́ ẹnu wọn tí wọ́n ń ṣe o, á wá jẹ́ pé wọ́n wà nú àwọn kàtígórì àwọn tí mo fẹ́ sọ yìí ní verse 26. Ẹnikẹ́ni tí ó bá sì gbọ́ àwọn ọ̀rọ̀ tèmi wọ̀nyí tí kò sì ṣe wọ́n, òun ni èmi yóò fi wé aṣiwèrè ènìyàn kan tí ó kọ́ ilé rẹ̀ sí orí iyanrìn. Òjò sì rọ̀, ìkún omi sì dé, afẹ́fẹ́ sì fẹ́, wọ́n sì bì lu ilé náà, ó sì wó, ìwó rẹ̀ sì pọ̀ jọjọ. Ẹ̀rí, ẹ wo àwọn Christian wọ́n ń lo Bíbélì lẹ́nu. Ibo ni Jésù Injil ni wọ́n fún Jesus Christ, which is the gospel. What is the gospel according to Jesus Christ? Àwọn Christian lẹ́nu wọ́n ń ṣe Christmas, wọ́n ń ṣe kérésì. Ibo ni kérésì wà? Ibo ni Jésù ti ní kí wọ́n ṣe kérésì? Wọ́n ń ṣe New Year. Ibo ni Jésù ti ní kí wọ́n ṣe New Year? Very soon nísìnyí wọ́n bẹ̀rẹ̀ Easter. Ibo ni Jésù ti ní kí wọ́n ṣe Easter? Gbogbo àwọn nǹkan wọ̀nyí kì í ṣọ̀rọ̀ Jésù. Lẹ́fìrí wípé báwo wá ni Ọlọ́run ṣe fẹ́ ṣàgbéga fún wọn nígbà tó yẹ pé gbogbo nǹkan tí Jésù ò ṣe ni wọ́n ń ṣe, gbogbo ohun tí Jésù pa wọ́n láṣẹ pé kí wọ́n ṣe wọ́n ṣe. Báwo wá lọ́lọ́run ti fẹ́ gbé wọn ga? So kí n fi ẹyọ kan kún. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹrin, ó ní I converted from Islam to Christianity because Quran itself recognizes that Jesus Christ is without sin, pure. Quran chapter 19 verse 19, that's Surah Al-Maryam. Why Quran asks Muhammad to pray for the forgiveness of his sins? Quran chapter 40 verse 55. Eléyìí ni ẹ̀rí rẹ̀. Àkọ́kọ́ náà ní Quran chapter 19. Ẹ jẹ́ á kà torí àwọn tí máa ń gbọ́ ká máa ní ọ̀yá kí ló dé tá àkáǹtì Quran sọ. Quran chapter 19 as their own evidence. Quran chapter 19, Surah Al-Maryam verse 19. Quran chapter 19 verse 19. Qala a'udhu billahi minash shaitanir rajim. Qala innama ana rasulu rabbik li'ahaba laki gulaman zakiya. He said, I am only a messenger of your Lord, that I will give you a pure boy. He said, when I shall have a boy, and no mortal has yet touched me, or have I been unchaste. He said, even so your Lord says it is easy to me, and that we may make him a sign to men and a mercy from us, and it is a matter which has been decreed. Meanwhile, ní tó fẹ́ fàyọ ni pé nígbà tó lọ́n sọ pé ẹni tó pure ni kò lẹ́ṣẹ̀ rí pé Ànábì sallallahu alaihi wasallam ẹja tún wòye náà ní Quran chapter 40 verse 55. Quran chapter 40 verse 55. Kálíbà lè ṣàlàyé tó mú wá dáadáa. Quran chapter 40 verse 55. Ẹ̀bọ̀n tí Ọlọ́run bá sọ ń bẹ̀. Quran chapter 40 verse 55. Therefore, be patient. Fasbiru inna wa'da Allahi haqq. Be patient. Surely the promise of Allah is true. And ask protection for your faults, and sing the praise of your Lord in evening and morning. Ọlọ́run ní kánàbí o máa tọrọ àforíjì ẹ̀ṣẹ̀. So ìyẹn wá mí ni pé ànábì o ẹlẹ́ṣẹ̀ ni. Ẹ má jẹ́ àgbàgbé Ọlọ́run sọ ní sọ́tò fàájì gúfúrà laka ma taqaddama min dhanbika wa ma ta'akhkhar. Ọlọ́run ní àti foríjì ọ èyí tó ti ṣẹ̀ ṣáájú àti èyí tó padà máa ṣẹ̀. Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ rẹ pátá àti foríjì ọ. Ṣùgbọ́n tó wáyé pé nínú tó gbé wá ní ìgbà Jésù jẹ́ pure. Jésù gangan fúnra rẹ̀ ló ń ká ọmọ lẹ́yìn ẹ̀
ní Matthew chapter 6 verse 9 and Luke chapter 11 verse 2 pé bàbá tí ń bẹ ní ọ̀run kí a bọ̀ fún orúkọ rẹ kí ìjọba rẹ dé ìfẹ́ tìrẹ ní ká ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run fún wa lóúnjẹ ìjọ wa lónìí dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bá ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá má fà wá sínú ìdánwò gbà á lọ́wọ́ bìlísì torí ìjọba ń tirẹ̀ agbára ń tirẹ̀ ògo ń tirẹ̀ lá kí ló dé tí Jésù ń kọ́ àwọn ọmọlẹ́yìn ẹ̀ láti máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run tó bá yẹ pé ẹ̀rí tó mú wá nù Kùránì náà kò yẹ ká tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run kí ló dé tí Jésù náà tọrọ àforíjì torí pé ẹni tó ń kọ́ àwọn ọmọlẹ́yìn ẹ̀ pé kán tọrọ àforíjì dájúdájú òun náà ń tọrọ àforíjì nìyẹn ẹ̀rí Jésù sọ pé tẹ́ ẹ̀ bá tọrọ àforíjì gbogbo yín ẹ̀ parun bí àwọn bàbá yín tó ṣáájú which means pé àforíjì kò sẹ́ni tí ì dẹ́ṣẹ̀ kò sí ẹni tá a bí lára obìnrin tí kì í ṣe ẹlẹ́ṣẹ̀ ní Bíbélì ló sọ bẹ́ẹ̀ gbogbo ẹnikẹ́ni tó bá ti gba ara obìnrin kọjá ẹlẹ́ṣẹ̀ ni kódà Jésù fúnra rẹ̀ ẹlẹ́ṣẹ̀ ni according to the Bible abẹ́lẹ́ ọba ọba àlekèọ́lá ètò àwọn ọlọ́kọ́ wọ́n ṣàṣẹ ní ìbàlẹ́jọ́ dáadáa fún wa nílẹ̀ ibi àtìlọ́jọ́ ògbìn àlekèámọ̀ kindly like share watch and subscribe to our YouTube channel pẹ̀lú ògbó ọlọ́run a tún tẹ̀síwájú níbi tí a bá dé subhanakallah wa bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.